mi ni seju meji pere gbogbo ni ti rojo o si yenu ibi alqurani ba tin soro yen gboro tun ma tuwere ti enu le nbe tori a malaika won ma sepe ibi won ba tin ka alquran te yen wa pari won nbe gbogbo wa ni adua si le wa ojo ro awa nsa fojo asa fun ke olohun se gbona le oro ni to ba ja se pe gbona le oro mo la sa si allah e ja tara wa die die asa sa be kanopi be ya ba fi ara gba ojo tolohun ni bi tolohun laye to ba dijo to ku ti wo pe sinu sare yo di ya condition fun ni la ilaha illallah gbogbo wa ta wa n bi ẹja ni alhamdulillah alhamdulillah ẹ wibẹ daadaa alhamdulillah pé àbá wibẹ daadaa orí ọlọ́run yóò dé bá nílé pẹ̀lú ogun ọlọ́run alhamdulillah alhamdulillah tọ́píkì tí wọ́n fún mi ó náà ní ẹbí. Ọlọ́run sọ fún Sẹ́lá Muhammadu. Yorùbá nàbì mi mo ti fún mi. Àṣùmíláhi mi náà ṣe gbọ́ ní ràjí mi yá. Ayúwa náà sùn. Àṣùmíláhi mi náà ṣe gbọ́ ní ràjí mi. وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الناس إن لم تنبل عليه ومن كسر رسوله وخلق منها زوجها الذي خلقكم من نفس واحدة لا ترى منك تم يولو تمودا قال منا النبي آدم عليه الصلاة والسلام رجع وبعث منهما رجالا كثيرا ونساء
èyí tó tún le jù bẹ́ẹ̀ lọ tọ́lọ́run tó máa ṣe tó máa ṣe yóò ṣe.
I want to see a music.